àwọn òwò ni àgbà amòfin márùn-ún tí Olubadan Ladoja gbà láti gbógun ti àwọn ajagungbalẹ nìbàdàn láti kojú ìṣòro ọ̀rọ̀ àwọn ajagungbalẹ̀ tí kò fẹ́rẹ̀ síbi tí kò sí lórílẹ̀‐èdè yìí. Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ti gba àwọn àgbà agbẹjọ́rò ní Nàìjíríà láti gbógun ti wàhálà náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Olúbàdàn gbé ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí akọ̀wé ìròyìn rẹ̀ Adéọlá Olóko ṣe kéde nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́rú. Méjì nínú àwọn agbẹjọ́rò náà tí Olúbàdàn gbà láti kojú ìṣòro ìjagungbalẹ̀ lọ́nà òfin ni wọ́n jẹ́ amòfin àgbà ní Nàìjíríà. Àwọn amòfin tí Olúbàdàn gbé iṣẹ́ náà lé lọ́wọ́ ni Olóyè Níyì Akíntọ́lá, amòfin Musibau Adétúbí, Yínká Okùnadé, Rahman Abiodun, Abdulrahim àti Túnjí Thomas. Nígbà tó sọ̀rọ̀ lórí ìdí tó fi gbé ìgbésẹ̀ náà, ọba Ládọjà ní kí àwọn lè ṣẹ́gun orúkọ burúkú tí àwọn ajagungbalẹ̀ ń sọ ìlú Ìbàdàn ní ìgbésẹ̀ yìí ṣe wáyé. Olúbàdàn rọ àwọn amòfin náà láti bá àwọn ẹ̀ka tó ń rí sí ààtò ìlú, àwọn wọléwọlé, ẹ̀ka ààbò àti àwọn tó bá tún yẹ ṣiṣẹ́ láti gbógun ti ìjagungbalẹ̀. Olúbàdàn Ládọjà sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìgbìmọ̀ Olúbàdàn mọ̀ nípa ìgbésẹ̀ òfin yìí nítorí fífi ipá gba ilẹ̀ onílẹ̀ kó ọ̀pọ̀ nǹkan sínú. Ó sì yẹ kí òfin tú iṣu rẹ̀ dé ìsàlẹ̀ ìkòkò. Ó pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá. Ó sì tún fún wọn ní ọjọ́ 21 láti sọ àwọn ohun tí wọ́n bá gbèrò. Olúbàdàn ṣàlàyé pé iṣẹ́ àwọn agbẹjọ́rò yìí kò dí ti ìgbìmọ̀ ọ̀rọ̀ ilẹ̀ tí Mọ́gàjí Asimiyu Aríorí ń darí lọ́wọ́, bí kò ṣe láti ro lágbára. Díẹ̀ lára àwọn tó wà níbi ìpàdé náà ni Ọ̀tún Balógun, Ọba Kọ́lá Adégbọlá, Ọ̀tún Olúbàdàn, Ọba Ẹ́dì Oyèwọlé, Òsì Balógun, Ọba Olúbùnmi Ìsíoyè Dàda, Òsì Olúbàdàn, Ọba Abíọ́dún Kọ́lá, Dáìsí Àsípa Olúbàdàn, Ọba Hamidu Ajíbádé, ẹ̀kẹrin Balógun, Ọba Akeem Adéwọ̀yìn, ẹ̀kẹrin Olúbàdàn, Ọba Adébáyọ̀ Àkàndé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun tẹ́ ń tẹ̀lé ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.